ó máa dàpọ̀ tẹ́lẹ̀ mi o. Àṣàbí tí ń sọjọ́ bí lónìí. Ó máa dàpọ̀ tẹ́lẹ̀ mi o. Pátánà mi ò sọ́ọ̀gì dáadáa. Olóògbé wa kogún ewé bẹ́ẹ̀ yóò Sọ́ọ̀gì dáadáa. Mo ò pọ́ ní wòfó ọgbọ̀n, a sì mọ pé wọ́n fàrẹ̀. Bí aláìní ipa ń. Àṣẹ ìṣàmọ́dún mo kọ́dọ̀ ayọ̀ ló sì mú wá ọdún. Adéjọkẹ́ mọ́dé o. Mọ́dé lò ní mo rí bá fọlọ́hún ọba ní ọba kọ́dà yóò bá lè rí lè ṣe ní gbanigbani tí a ń sẹ́yà. Oyinbi ìrẹ́ ajípọ̀jọ́ ikú dàbà bá hami jìgbìnìjìgbìn tó tún dàtẹ́ yìí lẹ́kẹ́. Ṣèbí nítorí Àṣàbí tí ń sọjọ́ bí lónìí ni mo ṣe ń gbọ́dọ̀ dùn wọn rèé gan. Àṣàbí àkèrè owó bí o bá ń dùn. Àṣàbí gbéra nílé òdì ìdè wọn ni mo fún kẹ́sì kọ́yọ́jọ́ pẹ́lẹ́yẹ kọ́yọ́jọ́ tágbára lágbá àṣẹ ni. Àṣeyí ṣe wà lọ́dọ̀ yọ̀ ọ́dún dúdú ló sì yí máa ṣe ni. Ìwọ ò mà ní báwọn lọ́jà wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́ọ̀ni báwọn lọ́jà wà á. Nílẹ̀ ayé tó bá wà ò ní bá níjẹ̀nà. Ó ní sí iṣẹ́ ò ní sí ilẹ̀ tẹ. Ọmọ aráyè ò wọ́n nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ ni. Àṣàbí o. Adúmáradá rẹ̀ wà lóbìnrin mo kí o mọ̀ ń dá ní gọ̀jọ̀gọ̀jọ̀ èyí gangan ní ìsọjọ́ òbí rẹ̀ ọjọ́ yẹyẹ bí ọ̀n sílé ayé Àṣàbí o mo pọ́hùn mẹ́ta ni o bá mọ̀ ṣe nílé ayé o alákọ̀ọ́kọ́ bá ń tọ́jú bàbá rẹ̀ dáadáa bó bá ń ṣe nílé ayé ẹlẹ́ẹ̀kejì bá mi ṣètọ́jú màmá rẹ̀ o torí ìyá ẹni lolówó ẹni ìyá ẹni ní ìṣètọ́jú ẹni ìyá ẹni ní ìṣètọ́jú ẹni àbíamọ lọ́jọ́ ogún lè o mo pé kò wá nípa wọn fún ọ lápò Olódùmarè òdòdó ní ìṣòro kó má lè nájà àpapọ̀ làwọn tẹ́lẹ̀ àfihàn kò lè lórí ìtẹ́ mo pẹ́ ìsàn wá ní pé ọdẹ lágbo Olúdáyé o rékélé obìnrin arẹwà lóbìnrin èyí mẹ́ẹ̀ẹ́dógún yóò Adúmáradá. Àjọkẹ́ nìyẹn, Àjọkẹ́ akéwì, Àjọkẹ́ akéwì. Àṣàbí ò ti ṣọdún èyí ló ṣe tẹ̀mí ìsìlágbára Ọlọ́run ọba náà. Ìkònà oníkó àwọn oníkó òkònà òkú ayẹyẹ oríkà ọdún láyé. Ó wá máa níṣẹ́ o. Aláṣẹ ìbò ní ọwọ́ mọ̀ ní ìṣọ́nà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ní ẹ̀gbá nílé o. Ẹ̀gbá ìmọ̀ níta ìbí ọmọ gbòǹgbò àkàlà. Ìwọ lọmọ bá sẹ́wọ̀n orí kíkan ní. Ìsọ̀lẹ́rọ̀ wá dùn ún gbogbo ìgbà. Ìwọ lọmọ rò tí kúnlẹ̀ wúlò lórí. Ó kéde nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ní. Ó ti ṣàdúrà èyí náà ṣe tẹ̀mí ìsìlágbára Ọlọ́run ọba. Mo kí ọ̀dà sọ yìí lápá ní ó yà káre pọ̀ làwọn bàbá tó bí olómọ. Ẹgbẹ́ ọmọ oníṣàbí ọmọ olùṣàbí o. Ẹ̀yin làwọn èyí jogún ọ̀la o. Ọmọ sílẹ̀ kò palẹ̀ kò lè ní wọ́n kọ́ kí àwọn bàbá tẹ ẹyin gangan. Ọmọ àrídìí ogun lójú ogun ni. Ẹ̀yin lọ́mọ aṣẹ́ tí ń mú mi kíkan. Ẹgbẹ́ ara àké máa jó o. Ọmọ máa jòjò lọ́fà àtàkùkù dá máa dọ́gbẹ́rú ní ìmọ̀ àjọgbẹ́ ẹ̀kọ́ tó rẹ́rú ní sínú ẹ̀kọ́ kì í sí ènìyàn. Ọmọ ọlọ́nà mẹ́rìndínlógún ọmọ eléré mẹ́fà ọmọ bó bá lè pajá bó bá lè pàrọ̀ ògòdò gbọ́dọ̀ pálẹ̀ bàbá alákùnrin tó bí ọlọ́run ẹ̀yin lọ́mọ aláké máa jó kò sóhun tí wọ́n ṣe ní mẹ́ta mọ́tò ìṣẹ̀lẹ̀ bá aláké tí wọ́n gbẹ wọ́n ní mẹ́ka ẹ̀yin àgùntàn olómọ nílẹ̀ bàbá alákùnrin tó bí ọlọ́mọ wọn mú mi sẹ̀mísẹ́mí ní mẹ́ka ẹ̀yin mú mi ó dòrò lẹ́gbàá aláké ẹ̀gbọ́n ọmọ ògò lọ́fà ọmọ Elizabeth ọmọ gbàgbàlà ọmọ gbọ́dọ̀jọ́ ọjọ́ wọn àná Àṣàbí mo gbọ́dọ̀jọ́ ọjọ́ wọn àná nípa ọmọ Elizabeth yóò wọlé bàbá rẹ̀ hàn mí ẹgbẹ́ ngúnyán kan lẹ́bẹ̀ẹ́ kí mo kà kọ́ mi ògúnyán kan lẹ́bẹ̀ẹ́ mo kà kọ́ mi ní tètè kàkà fowólé bàbá yín hàn mí pẹ̀lẹ́bẹ̀ gilẹ̀ gbélé ńlọ́wọ́ ìgbọ́wọ́dẹ lẹ́ẹ̀kejì ẹ̀rẹ̀bẹ̀ mo tún pẹ́ fowólé bàbá yín hàn mí ẹ tún pẹ́ ngúnyán kan lẹ́bẹ̀ẹ́ kí mo kà kọ́ mi ní jọjọ mo tún gúnyán kan lẹ́bẹ̀ẹ́ mo kà kọ́ mi ní jọjọ kàkà fowólé bàbá yín hàn mí pẹ̀lẹ́bẹ̀ gilẹ̀ tún gbélé ńlọ́wọ́ ìgbọ́wọ́dẹ lẹ́ẹ̀kẹta ẹ̀rẹ̀bẹ̀ mo kọ́ ọmọ Elizabeth yìí o ọmọ Elizabeth yóò fowólé bàbá rẹ̀ hàn mí ẹ tún pẹ́ ngúnyán kan lẹ́bẹ̀ẹ́ o kémi ro kàkọ́ mi ní jọjọ mo tún gúnyán kan lẹ́bẹ̀ẹ́ mo ro kàkọ́ mi ní jọjọ kàkà fowólé bàbá yín hàn mí pẹ̀lẹ́bẹ̀ gilẹ̀ tún gbélé ńlọ́wọ́ mo wá rí wípé ẹ̀yin lọ́mọ wọ́n mú lọ wọ́n ń ké o ọmọ wọ́n mú lọ́wọ́ ń kún wo ibẹ̀ sáré ṣe làwọn bàbá tó bí ọlọ́mọ ẹgbẹ́ àké o ibẹ̀ lọ́làjú ti ṣe wá o ẹgbẹ́ àké o ibẹ̀ lọ́làjú ti ṣe wá o
Ọgbà máa fi jó. Ọmọ ìdíjọ́ rẹ̀. Mo gbọ́dọ̀ kò tó. Ọmọ Ọgbà ní ìdíjọ́ iṣẹ́ mi lọ́wọ́ fi rẹ̀. jẹ́. Ìràwé igbó kó má jẹ̀yà ó jẹ́ gbó. Ìràwé ọ̀nà kó má jẹ̀yà ó jẹ́ gan. Mo pẹ́ lẹ́dàá rẹ̀. Ẹlẹ́dàá rẹ̀ kó má jẹ̀yà ó jẹ́ ọ́. Tírí ayọ̀ ẹ yóò fi dé kíkún mọ́ pa ọ́. Mo ṣe jẹ́ òkú sórí mo jìyà. Ọ̀rọ̀ ẹ̀ dayọ̀ kó bá wọn gbé gbọ́ ọpẹ́ o. Mo pẹ́ lẹ́dàá rẹ̀. Ẹlẹ́dàá rẹ̀ má ṣe jẹ́yà ó jẹ́ ọ́. Àṣàbí ò ti wá sọ̀dọ̀ èyí òun ni o. Mo gbóhùn mẹ́ta ló sọ̀rọ̀ tí òrèrè jẹ nílé ayé. Yínmíyínmí sọ̀rọ̀ kò rèrè ìjọ wá ní báwọn yínmíyínmí kú. Mo pàgbà kò sọ̀rọ̀ kò rèrè ìjọ wá ní báwọn kan á gbọ́. Rèrè dùn ún wo ni kò sí ebi lọ́mọ. Mo kọ́ lódùmọ̀rẹ́ wá ní jẹ́ òkùnkùn jẹ nílé ayé o. Àṣẹ ìsàmọ́dún mo fọ́dún ayọ̀ ló sì mọ báwọn tó wá ní fọ́dún eléyìí sàásì mọ́. Ìgbà lè rí alékún àwọn olóyè onífọ̀ àyà. Mo pọ́ ìyá o. Gbọ́dọ̀ dé abiyamọ lọ́jọ́ ogúnlé. Abiyamọ àgbò àfọ̀jágbọ̀rọ̀ ọ̀pọ̀ mo mọ̀ pé kò wá nípa yẹn wọn oníṣọ́yìn lọ́jọ́ lágbó olódùmọ̀rẹ́. Àṣàbí ní gbóhùn dúpẹ́ o. Ó pé ẹ ṣe òun dúpẹ́ pẹ́ òkú ni. Ó pọ́ lódùmọ̀rẹ́ wá ní fikùn tó yáwọ́ gbòmù gbà yín lọ́wọ́ òun lágbó olódùmọ̀rẹ́ ọba tẹ̀pẹ́lẹ́sẹ̀ ni ó tẹ̀ ẹ́ nà. Àbí o, ẹ ṣe. Mo péjọ ẹyẹ òun wá ní gbé yín pamọ́ nílé ayé o. Ẹ ò ní rẹ̀lẹ̀ ẹ mọ̀ ga ni. Ẹ ò ní rẹ̀lẹ̀ ẹ mọ̀ ga ni. Gbá lẹ́yìn alẹ́kọ̀ọ́ àwọn lẹ́yìn onífọ̀ àyà. Òdòdó oníṣòwò kọ́ mọ̀ lè nájà kókókó larọ̀ tá lé. Pín ìlọlọgọ́njì o. Akéròpò yẹn lórí ìtẹ́. Mo pa ìsàn wá ní gbẹ̀yìndé. Lágbo olúdáyé o. Mo péjọ ẹyẹ ọmọ. Ẹ ò wá ní dàgbé pamọ́ nílé ayé o. Ẹ ò wá ní lóhùn gbé sọ̀dún bí o. Ṣé bí ọmọ àṣàbí mo kí ọmọ dání kòjòkòjè ní gangan ní ìsọjọ́ òbí rẹ̀. Adúmáradá rẹ̀ wà lóbìnrin. Adúmáradá rẹ̀ wà lóbìnrin. Èyí mẹ́nu gan o. Àṣẹ ìsàmọ́. Ọmọ mi jó. Ọmọ wọn sáré ọbẹ̀ mi sí ilé tí ìlà tẹ̀ kan. Adéjọkẹ́ Akẹ́wì lèmi jẹ́. Èmi lọmọ ológun mọ̀ ọ́ so. Ọmọ òkè tún lùgbọ́ àṣàbàrí. Àṣàbàrí ọ̀kọ̀jà. Ológun oníkàrẹ́. Ó yá Àṣàbí gbéra o. Wọ́n ní tọ́wọ́ wọn bí ọ̀pẹ ta ló wá kéré ìsí ẹ létí náà. Àṣàbí Akẹ́wì lórúkọ tèmi jẹ́ ọmọ ẹ̀ gbọ́mọ Lísàbí tí jọmọ kò gbà kàrà. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé ojú òní tì. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé gan-an. Adéjọkẹ́ Akẹ́wì mo dúpẹ́ pẹ́ òkú. Àṣàbí Akẹ́wì mo dúpẹ́ pẹ́ òkú. Mo pẹ́ nìyàn lásán mi o. Mo máa rí yín bá. Mo pẹ́ kú tó yàwó wá nípa yín. Àrùn tó yàwó nígbè yín dé láṣẹ Olódùmarè ọba. Ẹ ṣé mo dúpẹ́ o. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba gbanigbani tí ń gbani ní gbangba. Gbanigbani tẹ́nìkan ò lè gbà láéláé. Ẹ jẹ́ a dúpẹ́ pé ó kún lọ́wọ́ ọba ajuni lọ. Ọba tó ní mí tó ní mí tó tún lẹ̀mí inú mi yágbóyà ájò ọkùnrin ogun ni. Ọba tó gbàgbára lọ́wọ́ alágbára tí ń fagbára yé ni lára bàbá mi ọmọgàn jíjọ bàbá àwọn àgbà. Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o. Thank you. Ẹ ṣé gan o. Omi. Òtútù bọ́ǹgbà tí mo bí ẹ wò tún kún nínú yìí. Ṣé o ní pọ́ ti yọ kọ̀ńténà mi? Lọ́pọ̀ àwọn kó ẹ wá kán wá mú wẹ́dà wá kán wá jọ.